kankan lé. Òní ní sọ́jọ́ bí rẹ̀ gangan mo wá bọ́ dúpẹ́ f'Olúwa ọba ní. Ọmọ pọ̀pọ̀ lẹ́jọ́ délé ayé, àwọn ò sí láyé mọ́. Ọ̀pọ̀ ló ti kú ló ti rùn ló ti filẹ̀ ṣaṣọ́bóra. Elédùmarè ọba ló ní ọmọ bẹ́ẹ̀. Ọmọ pọ̀pọ̀ lẹ́jọ́ délé ayé, àwọn ò sí mọ́. Ọ̀pọ̀ tún bẹ wọn ò sí láyé ara wọn. Olódùmarè ọba ló dọ̀ sí. Ó pa ọmọ jẹ́ ọmọ bọ̀ ọ̀fọ̀ pẹ́pẹ́ lẹ́dùmarè ọba ní. Adákú mọ́ wá ìjọba mọ́ wá ìjọba mi òkú ńlá tó gbélé ayé ro. Òun lò mímí tí mi gbogbo lórí yẹ. Ọba mi àpòmọ́ lè lọ ní àpòmọ́ lè gbìn. Ọba mi ọgbọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Àràbọ̀wọ̀ ọjà lálá ọba tí gbénú afẹ́fẹ́ pitú yùmùyùmù. Ọ̀rọ̀ tí gbénú ìrìnsẹ̀ ọmọ lára o. Bí mo bá ń bọ̀ Olódùmarè ọba mọ́ jáde ọgbà gidi ọmọ náà Olódùmarè ọba ní orí gangan. Ọ̀pọ̀ lẹ́jọ́ délé ayé, àwọn ti kú, àwọn ti rò wọ́n ti lọ́lẹ̀ ṣaṣọ́bóra. Ọba ló ní ọmọ bẹ́ẹ̀, ọmọ bẹ́ẹ̀ ni ọbẹ̀ ní bẹ̀ṣọ́ àtẹ́lẹsẹ̀ ń pa sí tẹnu pẹ́. Ọmọ lára ọmọ Olúbọ́lá orí gangan bí mo bá korí kí ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gbogbo ẹ̀ lóye mi yéké. Ẹ̀yin lọ́mọ wọn dákẹ́kẹ́ ọ̀sọ̀ráyè. Ọmọ ogun tẹ̀ dúdú ni wọ́n korí kí ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ẹ̀yin lọ́mọ arógun mọ́sá ọmọ arógun jáde. Ẹ̀yin lọ́mọ gbàgbàgbà tí gbàrà létí gbèrò ọ̀nà. Bàbá ilé létí ìjìnlẹ̀ tí gbòhùn ẹ̀yẹ nínú oko nínú ilé gangan ni orí gangan. Ẹ̀yin lọ́mọ ẹyẹ tí fọhùn bí èèyàn. Ẹ̀yin lọ́mọ omi bẹ̀rẹ̀ tí gbàgbára lọ́wọ́ àṣebí. Bí mo bá ń korí kí ilé àwọn bàbá tó fi ọlọ́mọ gbogbo ẹ̀ pátápátá ló kú yé mi yéké orí gangan. Nínú ilé àwọn bàbá tó fi ọlọ́mọ gangan. Ṣé bẹ́ẹ̀ yẹn ló fún bàbá yín lórúkọ? Ẹ̀yẹ́ ń pẹ́ mo dá kẹ́kẹ́ ni wọ́n fi borí kí ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ní mo dá kẹ́kẹ́ nílé bàbá ẹni gangan. Bí mo bá lè ní àwọn ọkọ rẹ̀ gangan fi ọdún o. Mo ní ọ̀jáde ọgbà kejì ó wá náwó lé bàbá tó bí ọlọ́mọ. Èyí lọ́mọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ Mèsì ọ̀gbọ̀n. Dọ́gbọ́yọ̀ kẹ́niyàn máa rí kẹ́yìn gangan lọ́mọ ojú àrèbọ̀. Òní yóò jó, àná yóò jó, ọ̀la yóò jó, ọ̀wájú yéégún, ẹ̀yìn yéégún, ọ̀tún yéégún, òsì yéégún, ọmọ eégún o. Eégún di mẹ́fà lópin lé, kí ló dé gómìnà máa wo? Bàtà ló di mẹ́fà nígbàlẹ̀, kí ló dé gómìnà máa wo? Ẹ̀wù ló di méjì mòlò, ó gbogbo ẹ̀wàṣù egúngún bó ti lu kára bí àjẹrè. Iwájú lé, mo lẹ́yìn lọ́jọ́ lọ́mọ òtòbí sòrìṣò, ọmọ òtòbí sòrìṣò. Bí wọ́n bá sọ pé bàjẹ́ òdodo, wọ́n wí fún ọ pé ẹlẹ́yẹlé omi ti dẹrù lọ́mọ láyé kò ní mu. Àṣèjì rẹ̀ ń lo omi àfúnmùkù lọ́mọ bàjẹ́. Ẹ̀yin lọ́mọ àgbọ̀ sásá òun, táwọn máa gbọ́ jàjà òun lọ́mọ ìyá. Ẹ̀yin gangan ni ọmọ mo ní ẹ̀rọ fèrè náà sá láwẹ̀ ní ọjọ́ tó sá. Orí gangan, mo ti wá sọdún eléyìí ní koríko ọ̀pẹ láyé. Mo wá lọ́dún orógbó ọ̀pọ̀lọpọ̀ òbí òní kàlẹ́. Ẹni tó bá jẹ́ ọ̀rọ̀ lọ lórí ilé bá ṣe orí gangan. Ọdọọdún ni láwọn sòtẹ́ lógúnlógún. Ọdọọdún lè wí àmúyẹ́yẹ́ àfọ̀sọ̀tẹ̀ náà.